أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين حضرت صلی اللہ علیہ وسلم Huzur sọ wípé ọ̀rọ̀ lórí ìpètèpèrò àwọn Banu Nadir tí wọ́n jẹ́ ìkànnà àwọn ìran Yahudi láti pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ló ń lọ lọ́wọ́. Ní khutbah tí ó rí kọjá, wọ́n ti wí pé wọn ò mẹ́nu bà bólúwa ti fète tí wọ́n pa láti gbẹ̀mí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ráre. Àkọsílẹ̀ wà lórí rẹ̀ pé látàrí ìṣípayá lòjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe mọ̀ nípa ète ọ̀hún. Ẹ̀la rẹ̀ lọ báyìí pé ìgbà tí Amr bin Jash yóò fi dé orí òkè Ìgànná láti rí òkúta lórí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti gbàrú ète ọ̀hún látàrí ìṣípayá. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dìde níbẹ̀, wọ́n sì fa àwọn ẹ̀mẹ̀wà wọn síbẹ̀. Wọ́n dìde bí ìgbà tí wọ́n ń lọ fún ojúṣe kan láti yà sí. Báyìí wọ́n ṣíra padà sí Mẹ̀dínà ní kánmọ́nkóbó. Àwọn sàábé wọ́n rò pé wọ́n ń lọ fún ojúṣe kan ni. Ṣùgbọ́n ìgbà tó pẹ́ díẹ̀, àwọn sàábé bẹ̀rẹ̀ sí ní yọnu. Báyìí ni wọ́n dìde láti wá wọn lọ. Wọ́n pàdé ẹnìkan ní ojú ọ̀nà. Arákùnrin yìí ń darí láti Mẹ̀dínà. Àwọn sàábé béèrè òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ́wọ́ rẹ̀. Ó wí pé, mo rí wọn tán wọ Mẹ̀dínà. Àwọn sàábé ṣíra wọ Mẹ̀dínà lọ bá wọn. Ibẹ̀ ni wọ́n ti sọ fún wọn nípa ète táwọn Banu Nadir pa. Lágbọ̀n kejì, àwọn Yahudi ọ̀hún sì tẹ̀síwájú nínú ète wọn nígbà tí Yahudi kan darí láti Mẹ̀dínà. Ìgbà tó gbọ́ táwọn ènìyàn rẹ̀ ń jíròrò lórí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó wí pé kí lẹ fẹ́ ṣe náà? Wọ́n wí pé a fẹ́ ṣe ikú pa Muhammad sallallahu alayhi wa sallam ni, tí a sì tún de àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú. Ó béèrè pé ibo wá ni Muhammad sallallahu alayhi wa sallam wà? Wọ́n dáhùn wípé Muhammad sallallahu alayhi wa sallam nìyẹn lágbọ̀n òdì kejì tí wọ́n kalẹ̀ sí. Ènìyàn wọ̀nyí wí fún wọn wípé èmi mà ti rí wọn tán wọ Mẹ̀dínà, èyí ṣe wọ́n ní kàyéfì. Onítàn mìíràn kọ nípa rẹ̀ wípé ìgbà tó pẹ́ tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ò darí, Hazrat Abubakar Siddiq radiyallahu ta'ala anhu wípé kò sáǹfààní kankan nù bí a ṣe ń rọsẹ̀ níbí báyìí. Ó dájú pé ó gbọ́dọ̀ jẹ́ pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti gba àṣẹ kan láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Báyìí ni gbogbo wọn dìde kúrò níbẹ̀. Adarí àwọn Yahudi Uyay ibn Akhtab bẹ̀rẹ̀ sí wípé Abu Qasim ti kánjú jù.
à ń pè lóúnjẹ lọ́wọ́ a sì ń jíròrò lórí díyàt owó ẹ̀jẹ̀ ni wọ́n fẹ́ fún wọn lóúnjẹ tán yanjú wọn ni. ìgbà táwọn sàábẹ́ ń darí sí Mẹ̀dínà wọ́n pàdé arákùnrin kan wọ́n béèrè pé ǹjẹ́ orí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bí? Ó wí fún wọn pé láìpẹ́ yìí ni mo pàdé wọn tán ń wọ Mẹ̀dínà. àwọn sàábẹ́ débẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde sí wọn. Hazrat Abubakar jọ̀wọ́ pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam ẹ darí láti ibẹ̀ a ò sì mọ̀. wọ́n wí pé hammatil yahudu bilgodri bí àwọn yahudi fẹ́ tàn mí jẹ ni. látàrí ìṣípayá lòjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe ṣíra kúrò níbẹ̀. ohun tí wọ́n ṣe sọ fáwọn sàábé ni pé àwọn ò sí lábẹ́ ewu àwọn gangan làwọn yahudi fẹ́ dọdẹ. èyí lọ́kàn wọn ṣe balẹ̀ pé kì í ṣe pé àwọn sàábé wà láàbò nìkan kódà wọn ò ṣíra kúrò níbẹ̀ láti wá mi rí. wọ́n wí pé lórí èyí ni àsọ̀kalẹ̀ ẹsẹ̀ yìí wá pé yá ayyuhal ladhina amanu dhkuru ni'matallahi alaykum idh hamma qawmun an yabsutu ilaykum aydiyahum fakaffa aydiyahum ankum wattaqullah wa 'ala Allahi falyatawakkalil mu'minun. ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ rántí ojú rere Olúwa lé yín lórí nígbà táwọn ìran kan fẹ́ fọwọ́ ibi bà yín ṣùgbọ́n di ọwọ́ wọn mú fún yín. ẹ sì páyà Olúwa inú Olúwa ló tọ́ fáwọn onígbàgbọ́ láti nígbẹ́kẹ̀lé. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ lórí eléyìí pé àwọn Yahudi fi hàn lójú ògiri pé inú wọn dùn sí dídé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. wọ́n ní ẹ fìkàlẹ̀ sí a ó ṣètò àti sanwó. báyìí làwọn àtàwọn ẹmẹ̀wà wọn kalẹ̀ sábẹ́ ìgànná ilé kan. àwọn Banu Nadir kóra jọ ságbọ̀n mìíràn láti jíròrò wọ́n sì ń ṣe bí ẹni tó ń ṣètò owó. ṣùgbọ́n dípò kan máa kówó jọ ohun tó ń pètò ni pé àǹfààní ńlá rèé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti kalẹ̀ sábẹ́ ìgànná. ẹ jẹ́ kẹ́nìkan gun ìgànná lọ lágbọ̀n kejì kó lọ rí òkúta ńlá lù wọ́n láti ṣekú pa wọ́n na'udhu billah. ìkànnù àwọn Yahudi tí í ṣe Salam bin Makhsham ló tako ète yìí. ó wí pé àbòdè leléyìí jẹ́ ó sì tako májẹ̀mú tí a ti bá Muhammad sallallahu alaihi wasallam ṣe. ṣùgbọ́n àwọn ẹni ọ̀hún ò gbà. lẹ́yìn ọ̀rẹ̀yìn Yahudi kan tí í ṣe Amr bin Jash gbé òkúta ńlá kan ó gun òkè lọ. ó kù díẹ̀ kó rí òkúta ọ̀hún sílẹ̀. ẹgbàá wípé Ọlọ́run ọba ti ta òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lólobó èròkérò àwọn Yahudi yìí látàrí ìṣípayá. lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n dìde níbẹ̀. wọ́n dìde ní kánmọ́nkóbó débi wípé àwọn sàábé wọn àtàwọn Yahudi rò pé wọ́n dìde láti lọ bójútó àwọn àlámọ̀rí kan ni. lára bẹ́ẹ̀ wọ́n fìkàlẹ̀ sí wọ́n retí wọn ṣùgbọ́n tààràtà làwọn darí sí Mẹ̀dínà. àwọn sàábé retí wọn fúngbà díẹ̀. ìgbà tí wọn ò darí wọ́n dìde pẹ̀lú ìfòyà. wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn káàkiri. lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n wá wọn dé Mẹ̀dínà. ibẹ̀ lòjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti fún wọn nírò ète àwọn Yahudi. ẹ̀làbí nǹkan ti rí lójú àwọn Yahudi lẹ́yìn tó jíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ wà lákọsílẹ̀ báyìí pé ojú tì wọ́n. Yahudi kan Kinana bin Suwaira àbí Suriya wípé ǹjẹ́ ẹ mọ ìdí tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe síra lọ bí? wọ́n wí pé a fi Ọlọ́run búra a ò mọ̀. bí wọ́n bá mọ̀ sọ fún wa. ó wí pé mo fi Tórà búra
ó dá mi lójú pé ìró ẹ̀tàn tẹ́ ń pa ti dọ́dọ̀ wọn. Torí náà ẹ má ṣe túbọ̀ tanra yín jẹ mọ́. Mo folúwa búra, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ohun tó sì mú wọn dìde ni pé ìṣípayá ti wá fún wọn pé ẹ̀tàn lẹ fẹ́ pa. Dájúdájú àwọn olùjíṣẹ́ ìgbẹ̀yìn, ẹ̀yin fẹ́ kó jíṣẹ́ ìgbẹ̀yìn ti ìdílé Haruna wá, ṣùgbọ́n ibi tó wu Ọlọ́run ló ti gbé dìde. Dájúdájú ìró yìí ò tí ì ní ìyípadà nínú ìwé wa Tórà tí à ń kà. Àkọsílẹ̀ rẹ̀ sì wà pé Mákà ni a ó ti bí òjíṣẹ́ yìí, yóò sì ṣe hijira wá Yathrib, ìyẹn Medina. Àwọn àpèjúwe tó ń bẹ nínú ìwé Tórà wa, inú wọn nìkan ni gbogbo wọn ti rámúṣẹ. Mò ń wòye sí pé ẹ ò ní jèrè nǹkan kan ju ìtàjẹ̀sílẹ̀ lọ. Ẹ ó pàdánù ogún yín, ohun ìní yín, ó sì fà àwọn ọmọ yín lẹ̀ nínú ẹkún. Bí ẹ bá gbọ́rọ̀ mi, iyì yín á tọ́jọ́. Ẹ gba ìkánnú ọ̀rọ̀ méjì kan lọ́dọ̀ mi, ohun kẹta ò lè sunwọ̀n fún yín. Wọ́n wí pé kí làwọn méjì ọ̀hún? Ó wí pé àkọ́kọ́ ni kí ẹ gba Islam, kí ẹ dẹ̀mẹ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí tógún tọmọ yín ni yóò láàbò, ẹ ó sì jẹ́ ìkánnú àwọn ẹ̀mẹ̀wá wọn. Ẹ ò ní láti fi ilé yín sílẹ̀ kó lọ. Àwọn Yahudi dá Kìnánà bin Sùríyà lóhùn báyìí wípé a ò ní fi Tórà àti májẹ̀mú Músá sílẹ̀. Kìnánà wípé ohun kejì ni kí ẹ máa retí, ó ń bọ̀ wá fún yín láṣẹ pé ẹ fi ìlú mi sílẹ̀, ẹ gbàfà fún. Nígbà ọ̀hún kò ní ṣe ẹ̀jẹ̀ yín àtòhun ìní yín lẹ́tọ̀ọ́ fúnra rẹ̀, yóò fowó àtogún yín sílẹ̀ fún yín. Ẹ lè tà wọ́n bí ẹ bá fẹ́, ẹ sì lè dì wọ́n mẹ́rù bí ẹ bá fẹ́. Wọ́n dáhùn pé èyí dára, a ṣetán fún un. Salam bin Miksham sọ wípé látàrí ohun ẹwí yìí, ó ti di kànpá fún mi láti wà pẹ̀lú yín. Muhammad sallallahu alayhi wa sallam ó fi ìrònú ránṣẹ́ sí wa báyìí pé ká fi agbègbè yìí sílẹ̀. Ìrẹ Uyay, má ṣe yẹ̀hùn o. Ó sọ eléyìí fún baálẹ̀ wọn. Ṣètẹ́lọ́rùn ni kó gba ìkójáde, kí ẹ sì jẹ́ ká kó lọ. Lórí èyí, Uyay wí pé báyìí ni màá ṣe, màá sì fi ilẹ̀ yìí sílẹ̀. Kí ni nǹkan tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe lórí ètè ọ̀hún lẹ́yìn tẹ́ dé Medina? Àkọsílẹ̀ wà lórí ẹ̀ pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pàṣẹ káwọn Yahudi ó fìlú sílẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ohun tán kọ́kọ́ gbèrò nìyí, ṣùgbọ́n ìwòye wọn tún yí dà, wọ́n sì ṣetán àti kojú ogun. Àkọsílẹ̀ wà lórí èyí pé ìgbà tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dé Medina, wọ́n ránṣẹ́ sí Hadrat Muhammad bin Maslama. Ìgbà tán dé, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún wọn láṣẹ pé lọ sọ́dọ̀ àwọn Banu Nadir, sọ fún wọn pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ló fi ìró yìí rán mi sí yín pé kí ẹ fi ìlú sílẹ̀, kí ẹ fi ìlú wọn sílẹ̀. Muhammad bin Maslama dọ́dọ̀ àwọn Banu Nadir, ó wí pé Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam fi ìró rán mi sí yín, ṣùgbọ́n kí n tó jíṣẹ́, mo fẹ́ rán yín létí nǹkan tí gbogbo yín mọ̀ dáradára. Wọ́n wí pé kí ni nǹkan ọ̀hún? Muhammad bin Maslama wí pé lórúkọ Tórà t'Olúwa sọ̀kalẹ̀ fún Músá ni mo ṣe mú yín jẹ́rìí pé lọ́jọ́ kan, ẹ rántí pé lọ́jọ́ kan mo mú Tórà wá ṣáájú kí Islam tó dé, mo sì tẹ̀síwájú yín. Ẹ wí pé bó bá jẹ́ pé oúnjẹ ló fẹ́, a ó fún ọ lóúnjẹ, bó bá sì fẹ́ di Yẹ̀húdí, a ó sọ ọ́ di Yẹ̀húdí. Mo wí pé tó bá jẹ́ oúnjẹ lẹ́fun mi, màá jẹ, ṣùgbọ́n bí ẹ bá ní kí n di Yẹ̀húdí, èyí ò ní ṣeé ṣe. Ẹ gbóúnjẹ sílẹ̀ náà abọ́ kan tán, ẹ wá béèrè pé èé ṣe tí o fẹ́ láti di Yẹ̀húdí, ẹ̀sìn Ibrahim ló ń wà níbí. Ǹjẹ́ Abu Amir alátìpó yìí ṣe ẹlẹ́sìn Ibrahim níbí? Òjíṣẹ́ kan dé tán láàrin wa, àwọn àmì rẹ̀ sì ni pé yóò jẹ́ ọlọ́yàyà, yóò pa àwọn ọ̀tá òdodo run, olójú pupa ni yóò jẹ́,
ojú ọ̀nà Yemen ni yóò gbà wá, ràkúnmí ni yóò gùn dé, yóò wé láwàní, ẹ̀rùn ó tó lóúnjẹ, idà ó wà lọ́rùn rẹ̀, ọ̀rọ̀ òye ni yóò máa sọ. Àwọn Yahudi wípé gbogbo àmì ló kà pé lódodo, àwa sì la sọ gbogbo ẹ̀ fún ọ, ṣùgbọ́n àwọn àmì yìí ò sí lára arákùnrin yìí, ìyẹn Muhammad sallallahu alayhi wa sallam. Lórí ẹ̀ Muhammad bin Maslama wípé òun mo fẹ́ rán yín létí nìyí. Báyìí ẹ tẹ́tí gbọ́rọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rán mi sí yín pé májẹ̀mú tí a ti ṣe pẹ̀lú yín, ẹ ti jàǹbá rẹ̀ pẹ̀lú ẹ̀tàn. Ẹ wòye Kamr bin Jash gòkè lọ rí òkúta lù wọ́n, Olúwa sì fún òjíṣẹ́ rẹ̀ nírò. Ẹ ti jàǹbá májẹ̀mú báyìí. Ìgbà tán gbọ́rọ̀ náà, jìnnìjìnnì bò wọ́n. Muhammad bin Maslama jẹ́rò òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún wọn pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé ukhruju min baladi faqad ajartukum ashran faman ru'ya ba'da dhalika darabtu unuqah. Èyí ni pé ẹ fìlú mi sílẹ̀, mò ń fún yín lódiwọ̀n ọjọ́ 10. Bí mo bá rẹ́nikẹ́ni nínú yín lẹ́yìn rẹ̀, màá bẹ́ yín lọ́rùn. Àwọn Yahudi wípé a ò láéláé rò pé nìkan láti ìran Aus ó láéláé bá wa sọrú ọ̀rọ̀ yìí, ṣe bólúkù lẹ́jẹ́ fún wa. Muhammad bin Maslama wípé ọkàn ti yí dà báyìí. Ìfẹ́ yín Yahudi ló wà lẹ́mìí àwọn ìran Aus àti Khazraj tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí Islam ti dé, ìfẹ́ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ ló wà níbẹ̀ báyìí. Àwọn Yahudi bẹ̀rẹ̀ ìgbáradì àti kó lọ lẹ́yìn tó gba àṣẹ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ìlọ́ra ọlọ́jọ́ díẹ̀ ni wọ́n fáwọn Banu Nadir. Lára bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ìgbáradì àti kó lọ. Àwọn ẹran ègún wọn wà ní pápá ìdáranjẹ Zidajar. Zidajar jẹ́ pápá ìdáranjẹ kan ní bùsọ̀ bíi 6 sí 8 níta Kuba. Wọ́n tó tọrọ láti yá àwọn ẹran ègún kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn ìran Ashja. Àwọn Yahudi ń gbáradì lọ́wọ́. Ládarí àwọn alágàbàgebè Abdullah bin Ubay bin Salul bá tó pète kan. Ète rẹ̀ yìí ló sì yíwòye wọn dà. Ẹ̀la rẹ̀ lọ́nà tàbá yìí pé àwọn Yahudi yìí ń gbáradì lọ́wọ́. Nìró kan dọ́dọ̀ wọn látọ̀dọ̀ Abdullah bin Ubay. Suwaid Adais ló múrò wá pé Abdullah bin Ubay ń sọ wípé ẹ má ṣe fi ilé yín sílẹ̀, ẹ má fogún yín sílẹ̀, ẹ gẹ̀gùn sínú odi yín. Wọ́n láwọn ẹgbàá kan ọmọ ogun ìran mi àtàwọn Lárúbáwá lọ́dọ̀, wọn ò wọnú odi pẹ̀lú yín. Ẹni ìgbẹ̀yìn ni wọn ó fẹ̀mí lélẹ̀, ṣùgbọ́n wọn ò ní jẹ́ káwọn mùsùlùmí dọ́dọ̀ yín. Àwọn Banu Qurayza náà ó tún tì yín lẹ́yìn. Wọn ò ní jẹ́ kí ẹ kó ẹ̀tẹ́. Olùkọ́ yín làwọn Banu Ghatafan náà jẹ́. Wọn ò kì yín lẹ́yìn. Bó bá di kàn ń pa fún yín láti fìlú sílẹ̀, àwa náà ó fìlú sílẹ̀ pẹ̀lú yín. Ọlọ́run sọ nípa ète àwọn alágàbàgebè yìí nínú Al-Qur'an báyìí pé Alam tara ila alladhina nafaqu yaquluna li ikhwanihim alladhina kafaru min ahli al-kitabi la in ukhrijtum lanakhrujanna ma'akum wa la nuti'u fikum ahadan abada wa in qutiltum lanansurannakum. Ǹjẹ́ ọ̀rọ̀ àwọn alágàbàgebè bí? Wọ́n wí fáwọn kèfèrí ìran wọn tó jẹ́ oníwèé pé bí wọ́n bá lé yín jáde, a ó lọ pẹ̀lú yín, a ò sì ní gbà fẹ́nikẹ́ni látakò yín. Bọ́n bá sì bá yín jà, a ó ṣàtìlẹ́yìn fún yín. Abdullah bin Ubay ránṣẹ́ sí Ka'b bin Asad Qurazi ará ìran Banu Qurayza pé kí wọ́n ṣàtìlẹ́yìn fáwọn ènìyàn wọn. Ó wí pé ó ṣetán àti jàǹbá májẹ̀mú. Wọ́n kọ̀ jálẹ̀. Abdullah bin Ubay sọ̀rọ̀ tí nùnú àwọn Banu Qurayza. Ó fẹ́ mú nǹkan le koko láàrin òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn Banu Nadir ni. Ó tẹ̀síwájú láti máa fìró ránṣẹ́ sí Ìyá ẹ̀ wípé màá fìró ránṣẹ́ sójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé a ò ní fi lé wálẹ̀, a ò sì ní fa àwọn ohun ìní wálẹ̀ pẹ̀lú.
ẹ jẹ́ ó ṣe tó bá wù ú. हम अपने अवाल नहीं हम अपने Uyay ti bọ́ sábẹ́ ọ̀rọ̀ Abdullah bin Ubay. हो यही अब्दुल्ला बिन उबई की बातों में आ गया। Salam bin Mishkam sọ fún Uyay wípé ìrẹ́ Uyay, अब्दुल्ला बिन उबई की बातों में आ गया। सलाम बिन ẹ̀mí rẹ̀ ló ń tàn ọ́ jẹ báyìí o. Ìbá má jẹ́ pé mò ń nífòyà pé káwọn ènìyàn má wò pómùgọ̀ ní ọ́. अगर मुझे ये अंदेशा ना होता Wọn ò bá jẹ́ káwọn Yahudi tọ́jú ọmọlẹ́yìn mi pa ọ́ tì. समझा जाएगा तो मैं अपनी Ìrẹ́ Uyay, má ṣe ṣe báyìí. Ohun tó wí fún nìyí. हो ये Afolúwa búra àti wọ àtàwálà mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run òdodo ní í ṣe. तू भी जानता है और तेरे साथ हम भी जानते हैं Àwọn àkìjẹ rẹ̀ sì wà lọ́dọ̀ wa. सच्चे रसूल हैं Bí a ò bá tẹ̀lé nítorí owú jíjẹ nìkan ni pé ìjójìṣẹ́ ti kúrò nídìílé Haruna. तो इसकी वजह ये है कि हम उनसे हसद करते हैं क्योंकि नबूवत बनु हारून से निकल चुकी है। A ò bá tẹ́wọ́ gbàgbọ́ wọn ये अता करदा tí a sì fìlú sílẹ̀. Ó mọ̀ wípé अमन को कबूल कर níṣe ló dòdì mi nígbà tẹ́ fẹ́ tàn wọ́n jẹ. Bí a bá lọ tán कि तूने उनके साथ tẹ̀ soso tán oníkálukú wa ò darí. जब हम यहाँ से चले जाएंगे A ò darí wá kéré tirẹ̀ oníkálukú wa wá kéré tirẹ̀ yóò tà wọ́n यहाँ में से एक अपने फल tàbí kó ṣe tó bá fẹ́ pẹ̀lú wọn yóò sì darí wá bá wa. Yóò wá dàbí ìgbà tá ò tiẹ̀ fìlú wa sílẹ̀ torí ohun ìní wa yóò máa wà níkápá wa. Ohun ìní wa àti ṣe कि हमारे अमवाल हमारे ohun ìní wa àti ṣe wa ló ń fún wa níyì láàrin àwọn ènìyàn wa. Ìgbà táwọn ìní wa bá bọ́ mọ́ wa lọ́wọ́ a ó dẹni ẹ̀tẹ́ bí àwọn Yahudi yòókù ni. Ṣùgbọ́n bí Muhammad sallallahu alayhi wa sallam bá wá bá wa tó ṣe wa mọ́nú odi fọ́jọ́ kan péré एक दिन भी हमारे इस kò ní ṣe tìró tó fi ránṣẹ́ sí wa lásìkò yìí mọ́ yóò kọ̀ sílẹ̀. Uyay bin Akhtab dáhùn pé और वो इसका इनकार कर देंगे। ìgbà tí Muhammad bá láǹfààní nìkan ni yóò ṣe wa mọ́nú odi. Bí ó bá lè ṣe yóò darí. Ìwọ rí bí Abdullah bin Ubay ṣe bá mi dá májẹ̀mú láìpẹ́ yìí ni bí Salam bin Mishkam sọ wípé ọ̀rọ̀ Abdullah bin Ubay ò nígbẹ̀kẹ̀lé kankan. सलाम बिन Ó fẹ́ dá ọ sínú ìparun ni. माल की कोई हैसियत नहीं वो तुझे हलाक Inú ilé रẹ̀ ni yóò wà tí wàá fi bá Muhammad sallallahu alayhi wa sallam jà. कि तू Yóò sì dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Abdullah bin Ubay tọrọ àtìlẹ́yìn Kaab ṣùgbọ́n Kaab kọ̀ jálẹ̀. Ó wí pé ènìyàn Banu Qurayza kan báyìí ò ní jàǹbá májẹ̀mú yìí bí mo bá sì wà láyé. काब ने कहा था कि Abdullah bin Ubay tún gbìyànjú àti gba májẹ̀mú àwọn olùkú rẹ̀ nínú àwọn Banu Qainuqa. Àwọn náà gbìyànjú àti jà. हलीफ बनु कैनुका Wọ́n fojúरे náà májẹ̀mú wọ́n ṣera wọn mọ́nú odi wọn. ऐद को बदल Wọ́n ń retí àtìlẹ́yìn Abdullah bin Ubay. में मासूर कर दिया। Òun वो अब्दुल्ला बिन उबई की मदद का इंतजार ò tiẹ̀ wulẹ̀ kúrò nínú ilé rẹ̀. Muhammad sallallahu alayhi wa sallam lọ sọ́dọ̀ wọn. Wọ́n ṣe wọn mọ́di títí tó fi di kànpá fún wọn láti gbàfà. कर लिया। Ibn Ubay kò lè ṣàtìlẹ́yìn àwọn olùkú rẹ̀. इब्ने उबई ने तो अपने हलीफों की मदद नहीं की थी। Àwa ti mú dà wá pẹ̀lú àwọn ìran Aus kópa nínú gbogbo ogun pẹ̀lú rẹ̀. तमाम जंगों में शिरकत की है। अब तो जंग का वो सिलसिला खत्म हो चुका Ìgbà tógun ti wá tánlẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam ti wọlé dé wọ́n sì ti pààlà láàrin wọn. Ìyẹn wọ́n ti pààlà láàrin àwọn ogun. Ibn Ubay kì í ṣe Yahudi bẹ́ẹ̀ ni kì í ṣe Mùsùlùmí kò sì tún sí lórí ẹ̀sìn iná rẹ̀. Báwo la ṣe fẹ́ gbọ́rọ̀ rẹ̀? Ìyá yìí wípé màá tẹ̀síwájú àti máa dòde Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ó sì máa bàjà. Salam wípé और उनके साथ किताल ही करता रहूंगा। सलाम ने कहा ó dára wọ́n wulẹ̀ lé wa kúrò nílẹ̀ wa. Ohun ìní wa àti yìí yóò dópin. Ohun ìní wa àti yìí yóò dópin. Àwọn ọmọ wa ó sì dẹni ìgbèkùn. अच्छे कैदी बन जाएंगे। Wọn ò ṣekú pa àwọn ọmọ ogun wa ṣùgbọ́n òye ẹ̀ tún takú pàfibó ń bá Muhammad sallallahu alayhi wa sallam jà. Saduk bin Abi Uqay tó járúgbó kan náà àwọn Yahudi wọ́n sì mọ̀ sẹ́lẹ̀mí lílẹ̀. जो यहूद की कौम का एक बड़ा Òun náà wí pé ìrẹ́ Uyay ẹni àgbá kò mà ní ọ́ o. उसने भी कहा Ìwọ ló pa Banu Nadir run. Uyay bínú tán ó wí pé ní báyìí gbogbo ẹ̀dá náà Banu Nadir náà nánú sọ̀rọ̀ débi pé irú हर आदमी ọlọ́dẹ orí yìí náà ń bá mi wí. और बेवकूफ आदमी Ọba kan Sàrúkù lù ú. Ó wá wí fún Uyay wípé ọmọlẹ́yìn rẹ̀ la jẹ́. A ò ní láéláé dòdì yín. हम हरगिज तुम्हारे मुखालिफ Lẹ́yìn náà Uyay rán ọbàkan rẹ̀ Judai bin Akhtab pé
lọ jíṣẹ́ fákọni àwọn mùsùlùmí pé a ò ní fìlú yìí sílẹ̀, ohun ẹ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe. Jùdáì dé Mẹ̀dínà, ó jẹ́ iṣẹ́ Uyay. Ó bọ́ sásìkò tó jíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń kọ̀rọ̀ rìn láàrin àwọn sàbí wọn. Wọ́n tẹ́tí gbọ́rọ̀ rẹ̀ tán, wọ́n á kan sára sọ́lọ́run pé Allahu Akbar. Àwọn mùsùlùmí náà tẹ̀síwájú láti máa ṣe Allahu Akbar. Wọ́n wí pé harabatil Yahud, àwọn Yahudi ti kéde ogun. Ní dáhùn sáwọn iṣẹ́ àti ìkéde ogun àwọn Yahudi yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà kéde ogun. Àwọn sàbí bẹ̀rẹ̀ sí gbáradì. Oníṣẹ́ àwọn Yahudi yìí, Judai bin Akhtab, síra lọ sílé Abdullah bin Ubay, ó sì jẹ́rìí ọ̀rọ̀ tó wáyé pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àtohun gbogbo tó ń lọ fún un. Ubay ń gbafẹ́ láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ nígbà náà. Ó wí pé máa lọ, máa ránṣẹ́ sáwọn olùkọ́ mi, wọn ò wọnú òde pẹ̀lú yín. Oníṣẹ́ ìrẹ́pọ̀ mọ́ Ibn Ubay, Hadrat Abdullah, ti wọ àhámọ́ra ogun. Ó mọ́dà lọ́wọ́, ó ń tara ṣàṣà lọ láti darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Islam. Lórí èyí, Judai sọ̀rètí nù àtìlẹ́yìn. Báyìí ló lọ tààràtà sọ́dọ̀ Uyay. Ó ṣàlàyé ohun tó ń lọ. Ó wí pé ìgbà tí Muhammad sallallahu alaihi wasallam gbọ́rọ̀ yín, wọ́n wí pé àwọn Yahudi ti kéde ogun. Lẹ́yìn náà, wọ́n ṣe takbir, wọ́n sì kéde káwọn ènìyàn lọ gbáradì fógun. Síbẹ̀ kò tí ì dá Uyay lójú. Ó wí pé ètò ogun lásán leléyìí jẹ́ jàre. Ìyá wa béèrè pé kí ni Abdullah bin Ubay wí. Ó jẹ́ṣẹ́ ìbánisọ̀rọ̀ pẹ̀lú Ibn Ubay. Ó wí pé màá fìlọ̀ ránṣẹ́ sáwọn olùkọ́ mi, wọn ò wọnú odi pẹ̀lú yín. Judai wí pé ìrẹ́ ọbàkan mi ò nírètí inú àránṣe rẹ o. Lápá kejì, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti pa àwọn sàbí láṣẹ àti ṣe wọn mọ́nú odi. Hadrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa rẹ̀ pé wọ́n pe baálé àwọn ìran Aus kan, Muhammad bin Maslama, pé lọ sọ́dọ̀ àwọn Banu Nadir kí ó sì bá wọn sọ̀rọ̀ lórí àkòrí yìí. Wí fún wọn pé ìgbà tí wọ́n ìbàjẹ́ wọn ti tayọ ààlà, tí gbàbọ̀dé wọn sì ti dógóńgó, kò sunwọ̀n fún wọn láti gbé Mẹ̀dínà mọ́. Yóò dára kí wọ́n ṣíra kúrò ní Mẹ̀dínà kí wọ́n lọ tẹ̀dó síbòmíràn. Wọ́n sì fún wọn ní gbèdéke ọlọ́jọ́ 10. Ìgbà tí Muhammad bin Maslama dọ́dọ̀ wọn, wọ́n fèsì pẹ̀lú ìkọ̀jálẹ̀ àti orí kunkun pẹ̀lú gàrú. Wọ́n wí pé lọ sọ fún Muhammad sallallahu alaihi wasallam pé a ò ní fi Mẹ̀dínà sílẹ̀. A ò ṣetán àti fi Mẹ̀dínà sílẹ̀, ohun ẹ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe. Ìgbà tí ìjábọ̀ wọn dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n wí pé Allahu Akbar, àwọn Yahudi ti gbáradì fógun. Báyìí ni wọ́n pa àwọn mùsùlùmí láṣẹ láti gbáradì. Wọ́n sì mú ikọ̀ àwọn sàbí lọ sójú pápá. Wọ́n sì mọ́kọ̀ àwọn sàbí lọ sójú pápá láti kojú àwọn Banu Nadir. Láti dóòlà ìjọba nù sùnmọ̀mí àwọn ọlọ́tẹ̀ tó ti pète àti padarí ìlú yìí, torí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ládarí ìjọba nígbà náà. Dípò káwọn ẹni ọ̀hún tún wá kábàámọ̀, níṣe ni wọ́n tún dira kéde ogun láti wá dóòlà Mẹ̀dínà nù ogun ìtàjẹ̀sílẹ̀ àti láti dáàbò bo Mẹ̀dínà. Ó ti ṣe kókó kan yanjú àwọn onísùnmọ̀mí yìí. Lórí èyí, ìgbà tí gbogbo àwọn mùsùlùmí parapọ̀ tán, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde pẹ̀lú wọn. Wọ́n yan Hadrat Ibn Maktum ládélé sí Mẹ̀dínà. Wọ́n sì fún Hadrat Sa'ad bin Ubadah lágọ̀ọ́ pé kí wọ́n lọ ta sóde àwọn Banu Nadir. Àgọ́ onígi pàtàkì ló jẹ́. Àwọn kan ní aláwọ̀ ni. Hadrat Ali bin Abu Talib ló gbà sí ogun. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jáde láàrin àwọn ọmọ ogun Islam. Ó kù díẹ̀ kọjọ́rọ̀ ni wọ́n dé ìletò àwọn Banu Nadir. Wọ́n pàgọ́ síbẹ̀. Ojú pápá ibẹ̀ ni wọ́n ti kírun Asr. Àwọn Yahudi ti odi wọn pa. Wọ́n gòkè lọ. Wọ́n ń ta ọfà, wọ́n sì ń ju òkò. Ìgbà tásìkò ìṣá tó, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam darí ìrun. Lẹ́yìn rẹ̀, wọ́n darí sílé wọn ní Mẹ̀dínà láàrin àwọn sàbí 10. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ àhámọ́ra ogun lásìkò náà.
wọ́n sì wà lórí ẹṣin. Wọ́n yan Hazrat Ali ládarí ogun. ẹgbàá mìíràn ní Hazrat Abubakar ni wọ́n yàn ní adarí ogun. ní ṣókí àwọn mùsùlùmí lo òru wọn nínú iṣẹ́ àwọn Yahudi mọ́nú odi, wọ́n sì ń ṣe takbir léraléra títí tí ìdajì fi yọ. Hazrat Bilal pè ìrun fajr. Nígbà náà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti darí sójú pápá ogun láàrin àwọn sàábé mẹ́wàá tán wà pẹ̀lú wọn. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí ìrun fajr. arákùnrin kan náà àwọn Yahudi tó ń jẹ́ Aswak, níbòmíràn wọ́n pè ní Guzul, atafàmátàṣe lárákùnrin yìí jẹ́, ọfà rẹ̀ sì máa ń dọ́nà tó jìn réré. ó dọdẹ àgọ́ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó ta lọ́fà. ọfà bá ọ̀gá ọ̀hún. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pàṣẹ kán gbàgọ́ kúrò níbẹ̀ láti gbé síbi tí ọfà ò ní le tó títí tó fi dòru. Abdullah bin Ubay ò dọ́dọ̀ àwọn Banu Nadir, bẹ́ẹ̀ ni ìkẹ́kẹ́ náà àwọn olùkú rẹ̀ náà ò dọ́dọ̀ wọn pẹ̀lú. níṣe náà fìkàlẹ̀ sílé tiwọn. àwọn Banu Nadir ti sọ̀rètí náà àtìlẹ́yìn rẹ̀. Salam bin Mishkam àti Kinana bin Suwara bẹ̀rẹ̀ sí bá Uyay wípé àwọn alátìlẹ́yìn Abdullah bin Ubay tó ń retí dà báyìí. Uyay dáhùn pé kí ni mo fẹ́ ṣe báyìí? ìparun ti dàyàn mọ́ wa. ìparun ti dàyàn mọ́ wa. lásìkò ọ̀hún kan náà lọ́wọ́ àsìkò ìṣá wọ́n wá Hazrat Ali tì. àwọn ènìyàn wọ́ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé a ò mà rí Ali níbì kankan. wọ́n dáhùn pé ẹ má ṣe yọnu nípa rẹ̀, ojúṣe kan ló bá yín lọ fún. lẹ́yìn ìgbà díẹ̀ Hazrat Ali ti gé orí arákùnrin tó ń jẹ́ Aswak ọ̀hún dé. ẹni tó tọ́fà rẹ̀ débi àgọ́ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Hazrat Ali lọ dènà dé lásìkò ọ̀hún ni. àwọn ikọ̀ kan wà pẹ̀lú rẹ̀ nígbà tó ń gbìyànjú àti pàkánná àwọn adarí mùsùlùmí. Hazrat Ali ṣàkọlù ṣekú pa gbogbo àwọn tó wà pẹ̀lú rẹ̀ ná pápá bora. lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rán àwọn ènìyàn mẹ́wàá tẹ̀lé Hazrat Ali. nínú wọn ni Hazrat Abu Dujana àti Hazrat Sahal bin Hunayf wà. wọ́n káwọn tó wà pẹ̀lú Aswak tán fẹsẹ̀ fẹ́ mọ́. ìyẹn àwọn tán sá lọ nígbà tí wọ́n rí Hazrat Ali. àwọn sàábé pa gbogbo wọn. àwọn onítàn kọ́kọ́ wí pé mẹ́wàá ni wọ́n jẹ́. àwọn sàábé bẹ́ orí wọn padà bọ̀. wọ́n sì kó wọn dà sínú kànga. nínú ìgbà kan wọ́n rí pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní kán dà wọ́n sínú kànga Banu Khatma. wọn ò máa mẹ́nu bà ẹ̀là tó kù lọ́jọ́ iwájú inṣàlá. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر. मुझे बताया किसी ने कि सफ़ों में जब खड़े होते हैं अब तो कंधे से कंधा नहीं मिलाया होता. अब वो दौर गुजर गया जो था कोविड का.
सफ़ बनाते हुए कंधे से कंधा मिला के खड़ा होना चाहिए।